tó lọ mọlana Sheikh Adam ẹdí Allah ta'ala àná mo gbọ́ kílípù wọn kan lánàá inú akẹ́sẹ̀ tí wọ́n ti ṣe wọ́n á sọ̀rọ̀ bá Taju-Adabí àtàfà Belgore sí Adamu wọn sọ nbẹ yìí pé ìjọ tá gbàfà tọkàn Belgore ó sì gbọ́ kéwú ìlú sì gbà fún ọ̀pẹ̀ ìbàdédé wájọ fọ́ wọ́n là fà gbà èmi là fà gbà ọlọ́run gbàgbà àfà gbà ó gbé fún Belgore Sheikh Taju-Adabí àfàgbà bàbá wa ń sọ nọ̀rọ̀ wọn ọ̀rọ̀ sí Adamu ni kìí sọ̀rọ̀ mi ìwọ náà kọ́ lọ gbọ́ sí Adamu wa ń sọ wọn pé Sheikh Taju-Adabí ọ̀dọ̀ àfà Belgore nìkan ní sì máa ń lọ ipe wòlíì ní ma wòlíì sí Adamu fi rìnlẹ̀ bẹ́ẹ̀ ipe Taju-Adabí kìí ṣe àfà àpónímọ̀ nìkan wòlíì ni Belgore kìí ṣe àfà onímọ̀ nìkan wòlíì ni onílàdá gbogbo ẹ̀pọ̀ àfà lọ́pọ̀ láyé wàlíì tí wọ́n láàrin àwọn àfà ó ní wòlíì gidi ni wọ́n yàtọ̀ fún gbọ́mọ kéwú wọ́n sì lọ́hùn ó ní Belgore wá fẹ́ máa lọ àfáà Belgore ti wá rí pátì kò ń tó òun fẹ́ máa lọ àmọ́ Taju-Adabí yìí àwọn èèyàn ò ní fẹ́ gbà fún èmi Belgore sì dá àmọ́ pókè ni èmi Belgore dá àmọ́ pẹ́sà ni èmi Belgore dá àmọ́ pẹ́ni tọ́lọ̀ ń gbà fún ni omidan ní mojú omidan ẹnire ní mẹ́nire èèyàn rẹ ní mẹ́nire ìmọ́lẹ̀ ní rí mọ́lẹ̀ sí Adamu ní Sheikh Belgore kọ́lọ́mọ́sá yà fi wọ́n wá ṣe àmánà nínú mà wọ́n ṣe àmánà nínú jẹni ọlọ́run wọ́n fi jẹ́bi láyà wọn pé ẹni ọlọ́run ọba tó pé òun ni mí Sheikh Belgore ó wá dìde lẹ̀ ó kò gbọ́ ọmọ kéwú àfa tí ò gbọ́dọ̀ wẹ́ nìkan lọ mọ́ ó ti dàgbà rẹ̀ pé nbọ láàpẹ́ ńlọ wá níbo ní ńlọ ó ní ńlọ mọ́ sí gbá ńlọ sókè mọ̀dé lọ́dọ̀ Taju-Adabí kí lẹ lọ sí bí àfa ó ní lọ kéwú ṣé Adamu ló wí èmi kọ́ ó ní lọ kéwú gbogbo àyà ọmọ kéwú wájá ìwọ lọ kéwú ibi ọmọ kéwú dé yà fà wá ọ wà lọ́dọ̀ Taju-Adabí salamu aleykum salam Taju-Adabí jata tí o sí àfa ó ní mo wá kéwú ni Taju-Adabí dẹ wá kéwú ni kí lọ wá ké kí lọ àfa kí lọ́dọ̀ rẹ̀ jọ náà ọkàn fẹ́ fi lọ́lẹ̀ ni ipe awọ sí Adamu ló gbé gbé awọ jáde tá a bá gbá awọ jáde tá a bá kọrí awọ sí gábà sí ibo là á kọrí awọ sí Taju-Adabí wa yanjú ẹ ibẹ̀ mọ fẹ́ lò ó wá yanjú ẹ fáfá ní síkèna mọ̀ ń lọlé kí lọ́ lọ́ọ́ ṣe fún yáàtì. mubashiran bi rasuli yáàtì min ba'di ismuhu Ahmadu. àfọ àwọn Sheikh Belgore alámọ̀sá àyà fi wọn ibi àwọn ti ganu lọ́dọ̀ ọlọ́run tí wọ́n dáa jù wá lọ ó fi lọ́lẹ̀ bàbá ṣe ìsára pé ibi tí nǹkan kù sí ni wọ́n bá lọ ibi tẹ́ ẹ̀ máa lọ ni o kò sí kéta bó ṣe kéta tọ́lọ́run ó ṣe yóò ṣe àmọ́ ọlọ́wọ́ wa díhun náà kù nígbà òsì mọ́tò òsì sọ èmi ti wá rí kó dogun wọn.